àwọn òsè Odò Àgbó àwọn ni wọ́n lọ kí kábíyèsí yìí. right èyí ọ̀jẹ̀ báyìí ìwọ lọ bá yín mọ̀lẹ́ ọ̀la ńlá rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tó gbogbo sáré. ẹ ṣé o àṣeyí sàmọ́dún àṣeyí sàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí. ọ̀yá àdéhùn ọ̀jẹ̀ báyìí ẹjọ́ wọ nílùú yẹn a sì máa padà wá ta. ó ṣe wúwá o olúwa ló ń ṣọlá. nínú ilé ọlọ́run gbèsè. Olùsin Odò Àgbó ẹ ṣé. Odò Àgbó gbogbo ilẹ̀ yìí pátá ayé òní tuntun. bí o bá sí wọ́n mo mọ̀ lè sí ẹ̀fẹ́. ìgbìmọ̀ rẹ̀ yóò bá sọ bá wà ṣe àbájọ ọjọ́ pé ẹ̀dọ́gba ìgbàkọ̀. ẹ̀mọ̀dé láyọ̀ náà ẹ̀yin náà wà lóko lágbára lọ́wọ́ ọlọ́run ẹ̀mọ̀dé ṣe wálé ní o.